ọlọ́jọ́ ìbí mo bá ọ yọ̀, ọlọ́jọ́ ìbí mo bá ọ yọ̀, bọ́dún yìí bá ọ láyé. Abọ́sẹ̀dé o mo bá ọ yọ̀ o, àṣeyí tẹ̀mí lọ́lá ọlọ́run ọba. Mo ní ẹ̀wẹ̀ so ọmọ àlárẹ̀ o. Abọ́sẹ̀dé o ẹ̀wẹ̀ so ọmọ àlárẹ̀ o, Ìjẹ̀bú àlárẹ̀ ayé ayé wa. Mo ní wàró fi ṣe Abọ́sẹ̀dé Fàtásí Mákindé o, àní wàró wo fi ṣe o. Ọmọ lọ́jọ́ bí ìwàró fi ṣe. Nígbà tí ire bá kan ẹ nílé ìyá nílé bàbá o, wàró fi ṣe. Ẹ̀wẹ̀ so nílé ni ẹ̀wẹ̀ so, ẹ̀wẹ̀ so nílé ni ẹ̀wẹ̀ so. Jábọ̀sẹ̀dé bẹ̀ nílé ni àbóròdé Fàtásí Mákindé o. Abọ́sẹ̀dé ọmọ kú ọdún ọkú àṣeyàn ọdún ẹ̀ lóde. Ìran lọ́dún ní wá mọ́dún ẹ̀ lọ́dún. Bọ́sẹ̀dé mọ tiẹ̀ lónìí ó máa sówó, ó mọ tiẹ̀ lónìí ó máa sọ́lá. Ó mọ tiẹ̀ lónìí ó máa tire gbogbo àìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gọ́gọ́ ni. Òjòjò wá ní sówó, Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Òjòjò ní sówó kó mọ́ lè nájà kókókó lára ọ̀tá lè. Abọ́sẹ̀dé ó wá ní fọdún èyí ṣàṣemọ́ lágbó ọlọ́wọ́n bá. Torórógbó ló ní ọmọ gbólé ayé, obì ló ní ọmọ ọbí kú dànù. Bó bá dọdún orógbó àgbo, bó ti tóbi obì ó pọ̀ jọjọ. Ọ̀wá ní tẹnugbó bí ọwọ́ láti ọba mi àtàìrọ̀ bí àgbogbo. Abọ́sẹ̀dé ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ọlọ́wọ́n bá òní tó pa ọ́ ẹlẹ́kún. Ọmọ wọn níjẹ̀bú ìsíwọ̀ mọ́dá kọ̀jọkọ̀jọ ọdún ẹ̀ lóde. Abọ́sẹ̀dé o òkú ọdún ọmọ kú àṣeyẹ, torí gbà lé rẹ̀ ilé àwọn lé rẹ̀ ilé. Kò wá tí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó, ọ̀bá ní báwọn tọ́náwó sáré ọmọ ẹni ẹlẹ́ni ò wá nígbàṣe rẹ̀ ṣe lápọ̀ lọ́wọ́n bá. Abọ́sẹ̀dé o ọ̀wá mọ kíyèsí òun ẹnu mi dáadáa, iná tún lè mí jẹjẹ sá òṣèré. Ọmọ onílẹ̀ obì ìyá ẹlẹ́ni àtẹ̀ká ni mí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Wọn mọ̀ rọ́ra mi wá, Abọ́sẹ̀dé wọn rọ́ra mi wá. Bẹ́bọ́lú Aṣínà Ọlámídé olóní wá mú kí ọ ní gbèdégbèjẹ́, ó ní wá kẹ́ni bí ẹni èèyàn bí èèyàn. Ó ní wá kọ́ lọ́dún pópó ọdún, ó ní ká Bọ́sẹ̀dé pópó àṣeyẹ. Olú Aṣínà ní Mbọ̀délé, ó ní Mbọ̀délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Abọ́sẹ̀dé o Ìjẹ̀bú ní ṣẹlẹ̀, Ìjẹ̀bú sí wọ ní kú ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀. Mo ní ṣe mọ ní tó ṣe wá ní sí kankan. Bọ́sẹ̀dé ọwá wá kan fìdílé, kò wá mọ gbọ́ dídùn ẹnu mi mú iná tu ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ó ti yá mo fẹ́ wọ pálọ̀ àwọn bàbá rẹ̀ lọ. Ọmọ ẹlẹ́lẹ̀ ńlá sì wọ̀ mọ gbọ́ dídùn ẹnu mi, tó fi bẹ́rù tó fi bọ́mọ tó fi bó lórí láàfin. Ọ̀kárẹ̀ ọmọ ajínáwó Abọ́sẹ̀dé o ọmọ Balógun yẹ̀kẹ́ mo gbọ́ dídùn ẹnu mi. Ọmọ onímùsí àná kòrú lọ́ǹkì ọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ àgbà ńlá fọ́dẹ̀mùdẹ̀mù, ọmọ Olúkẹ̀rẹ̀ ògbóyè gbogbo gbà àlà nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Abọ́sẹ̀dé o mọ kíyèsí òun ẹnu mi dáadáa. Ìwọ lọmọ alówó gboyè méjì pọ̀, ọmọ arígbálábù o nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ òjòyè kó yéhun níjẹ Ìjẹ̀bú o ọ̀kárẹ̀ ọmọ èrè ni wá. Wọ́n ní bóun Ìjẹ̀bú yóò wí ní ẹni wíní, bó sì ń Ìjẹ̀bú yóò wí ní ẹni wíní ni. Ayé ló wá gbà Ìjẹ̀bú ló fẹ́ ní rẹ̀ tó kù sọ́dún alágẹmọ. Ǹlẹ́ ọmọ alágẹmọ àbìdó wìnì, kò mọ̀ bú sẹ́ni tó mégún wọn gbó sára rí o. Ìbà ló mégún wọn gbó rẹ̀ mọ́.
ọmọ afínjújẹ̀bú tí fọkọ rẹ̀ ẹja pé iná ìwọ lọmọ aládìyẹ òkòkò màgà ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ mọ́ ṣe yọ̀ mọ́ òun ṣe ni òkúkú lè pani nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ mo rẹ́yẹ mọ́ roko ìgbẹ́ roko tán ẹyẹ ti fò lọ ọmọ anítúnlé mọ́ lọ́bẹ̀ ọ̀bẹ tí bẹ́ẹ̀ lè bàbá rẹ̀ òkú mú ni ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tó kú mọ bẹ́ẹ̀ ṣe òkú sílé ọmọ onígbò mọ́dé o ọmọ onígbò mọ́ o àjòjì kájòjì tó bá wọn gbòòrò yóò ti dẹni ẹbọra nínú ilé bàbá tó bí ọlọ́mọ Abọ́sẹ̀dé ṣọ́nkíyèsí òun ẹnu mi dáadáa Ìjẹ̀bú ló tún wá ná dọ́là kóyìnbó tó dé ìgbòyìnbó dé lówó ọ̀hún wá pọ̀ lódòwó ẹrú lódòwó ọmọ lọ́ fi ń pé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó Abọ́sẹ̀dé gbogbo Ìjẹ̀bú tẹ̀mí mọ̀ ní mọ́ ń lówó lọ́wọ́ lónìí mo rí bá èmi rí bá lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ kú ọdún ọmọ kú yèdùn ẹ bá ń kádùn máa dán arẹwà lóbìnrin ẹ kádùn máa dán o arẹwà lóbìnrin ọmọ kan bí ẹgbàá péjọ olóríire ló sọdún èyí náà ọ̀wá ní fọdún èyí ṣàṣemọ́ lágbọ́ Ọlọ́run.